Orin Dafidi orí kejì. Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù, àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán. Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ, àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ sí Olúwa àti sí ẹni òróró rẹ̀ pé, ẹ jẹ́ kí a fa ìdè wọn já, kí a sì mú okùn wọn kúrò lé ọ̀dọ̀ wa. Ẹni tí ó jókòó lé ọ̀run yóò rẹ́rìn-ín, Olúwa yóò yọ sùùtì sí wọn. Nígbà náà ni yóò sọ̀rọ̀ sí wọn ní ìbínú rẹ̀, yóò sì yọ wọ́n lẹ́nu nínú ìbìnújẹ́ rẹ̀ kíkan. Ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ lórí Síónì òkè mímọ́ mi. Èmi yóò sì ròyìn ìpinnu Olúwa. Ó ti wí fún mi pé, ìwọ lé ọmọ mi, lónìí ni mo bí ọ. Béèrè lọ́wọ́ mi, èmi yóò sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ, àti ìhà òpin ilẹ̀ lé ọrọ̀ ilẹ̀ rẹ. Ọ̀pá irin ni ìwọ ó fi fọ́ wọn, ìwọ ó sì rún wọn wómúwómú bí ohun èlò amọ̀. Ǹjẹ́ nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n, ẹ̀yin ọba, kí a sì kọ́ yín, ẹ̀yin onídàájọ́ ayé. Ẹ fi ìbẹ̀rù sin Olúwa, ẹ sì máa yọ̀, tí ẹ̀yin ti ìwárìrì. Fi ẹnu ko ọmọ náà lẹ́nu, kí ó má ṣe bínú. Ẹ̀yin a sì ṣègbé lé ọ̀nà náà, bí inú rẹ̀ bá ru díẹ̀ kíún. Ìbùkún ni fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé e.